My answer. My name is Ajayi Omolola. I'm from Osun State. Orukomomi Ajayi Felicia. Orukodadimi Ajayi Kende. I'm 23 years old. Single mother ni mi. Mo si mo wa ni ilu Lebanon. Bye. Awon bi mi gbe ni Ilorin ni Ofa Garage. Abe Bridge ibe ni awon mo mi mi gbe. Family friend mi kan lo mu mi mo Oyinbo to gbe mi wa si Lebanon. Ise ti won ni mo wa se tele won pe mo fe wa ko awon mo ni English. Irode ni won pa. Ma si mo ko debi mo gba passport lo mi won kipe. Mo ki lo nsele. Mi mo pe eru ni won ta mi fun. Mo kan se mo fe si ni bi bayi ko kin se kekere. Kemi mi ma bo loku bayi. To ba ra wa won ni gbe wa lo hospital. Ogo yo kan to fun wa ni ko ju panadol lo. Afa won ta jo wa bi ti ku. Mo be feminic life support bayi kan jo kan ran mi lowo kan ma je kemi na ku si bi bayi ejo. Feminic life support ejo ran mi lowo lati pada sile. Odo yan ti mu wa bayi. O fe fi tipa ba mi lo mi gba fun mo sa lo agidi fun lo gba fun lowo mi oni si mi ba ti gba fun owo ni fun mi ni fun to ba ti sun abi to ba jade mo ma lo yo fun yen lo mo pe agent ni lati block mi mo wa so fun oga ti mo ba se pe mo fe pada sile oni nibo owo to nso fun awon en to gbe mi wa si bi bayi niko on ti san owo emi mi atoko atalaye mi ohun lo ni mo ni ah mo daran mo fo mo odun meta kale sile ejo to yo lo e help me feminic life support ejo e sanu mi ejo e je kin se yo mo mi ejo to olohun ejo e mo je kan fi mi pa awon bi mi lekun ejo to olohun ejo feminic life support please help me god will help you too ejo e ran mi lowo ejo e ran mi lowo ejo lo ma ran yin na lowo omo taji jo gbe pelu baba yi si o ti travel lo ni bayi o ma ku ni ti baba mi mo kan to le sele ejo ran mi lowo lati pada si le mi fe ku ejo feminic life support please help me god will help you ejo ran mi lowo e ran mi lowo e mo je kan pa mi sinu lu ye ejo to lo ejo ejo agent mi gbe ko mo o ti block ni